Ní nǹkan bí 20 ọdún sẹ́yìn, bá mi Wàsíù Káyọ̀dé Sìdíìk wọ́n sọ ìtàn Ayégbajẹ́jẹ́ tí ń sì tún sọ lónìí. Ayégbajẹ́jẹ́ jẹ́ ọkùnrin kan tó lówó tó lọ́rọ̀, ṣùgbọ́n nítorí àyọ̀pọ̀rọ̀ àti ìnákúnàá owó rẹ̀ yìí tán. Ó wá dẹni tí gbogbo aráyé ń yọ ṣùtì ètè sí. Gbogbo ibi tó bá ti ń kọjá lọ ni wọ́n fi ń ṣe yẹ̀yẹ́ pé orí olówó ànánu. Èyí ló wá mú ìbànújẹ́ ọkàn dé bá Ayégbajẹ́jẹ́. Ayégbajẹ́jẹ́ bá wò ó pé wò ó kóun ó para òun ẹ̀ ló dáa. Ayégbajẹ́jẹ́ wá kú kiri o, ó ṣàdélé ikú bá ní kí ló bá ẹ débí. Ayégbajẹ́jẹ́ ní ikú ló yún un lọ́rùn, òun fẹ́ kó pa òun ni. Ikú bá ní rárá o, òun èé pààyàn o, ayọ̀ ní máa ń pààyàn, bó o bá fẹ́ kú àfi kó o máa lọ ilé ayọ̀. Ayégbajẹ́jẹ́ wò ó pé kí leléyìí, àláyé ti sún òun sí òun fẹ́ kú ni. Ọba tún bẹ̀rẹ̀ sí ní wá ìlú ayọ̀ káàkiri. Ọjọ́ tó délé ayọ̀ ní kí ló bí ẹ débí. Ó ní ikú ló wù mí kú o, òun tiẹ̀ fẹ́ kú ni. Ayọ̀ ní kó tiẹ̀ kọ́kọ́ jókòó náà kí wọ́n fún un lóúnjẹ. Ó ní rárá sẹ́, àfi kóun ó kú. Ayọ̀ ní béèyàn ò bá tiẹ̀ kú tiẹ̀ gbégbé ayé rẹ̀. Ó yẹ gbówó ńlá, wọ́n gbé owó ńlá, wọ́n gbé gbogbo ẹ̀ fún Ayégbajẹ́jẹ́. Nígbà tí ó fi tó oṣù kan, Ayégbajẹ́jẹ́ ti kọ́lé, obìnrin káàkiri ló kó jọ. Ó nílé 20 ó lọ́kọ̀ 30. Ló wá wò ó lọ́jọ́ kan wípé ayé yẹ̀ òun sì fẹ́ sílé. Ó yẹ kóun ra ẹṣin gàǹgàló kóun fi dára káwọn ọmọ aráyé ó tún lè rí nǹkan sọ. Kẹ́yìn blogger ó lè rí nǹkan gbé. Ayégbajẹ́jẹ́ bá lọ ra ẹṣin ńlá ọ̀hún. Ọjọ́ tí ó sílé lóòótọ́ ló bá gorí ẹṣin. Kútúpà ló ń gun ẹṣin yìí lọ. Ló bá kàn fò sókè lórí ẹṣin lẹ́ẹ̀kan náà. Ẹṣin náà bá ká ẹsẹ̀ rẹ̀ méjèèjì iwájú sókè. Ẹ̀yìn kọ́ yìí, orí ẹni Ayégbajẹ́jẹ́ là mọ́lẹ̀ o. Ìyàkàtà ló ṣubú sílẹ̀ẹ́lẹ̀. Ẹni ikú bá yọ sí. Ikú bá ní alpha. Ó ní alpha kíni? Irọ́ wa, ayé ti ń dùn mọ́ pàmò. Ikú ni mo sọ fún wọn pé ayọ̀ ní pa kálukú. Àsìkò rẹ̀ ti tó. Bí ikú ṣe mú Ayégbajẹ́jẹ́ lọ rèé o. Bòmí ọ̀rẹ́ mi, àsìkò tó yẹ ká ṣọ́ra jù kò yẹ ṣègbà tá a wà nínú ìṣòro o. Ṣó lásìkò tí nǹkan ń dùn, tí nǹkan ń dán, lásìkò tó yẹ kẹ́dà ó máa ṣọ́ra jù kí wọ́n má yàyọ̀ pọ̀rọ́. Nítorí ayọ̀ ń pààyàn. Tí àbùkù bá ti jí lóòrọ̀ tó wẹ̀wù rẹ̀, àwọn tó níyì ló ń wá káàkiri o. Ló ṣe jẹ́ pé ẹni tó wà nílẹ̀ kò ní bẹ̀rù nǹkan púpọ̀. Ìwọ tó wà lókè, òun ni kó ṣọ́ra. Ronú sí i dáadáa.